Eyín ká ilé ẹ̀rín ti wó, àfìmọ̀jò kú ẹnu ṣàǹṣọ̀fọ̀. Erin wo àjànàkú ṣubú ẹ̀rín ò lè dìde. Ikú dóró, ikú ṣèkà, ikú pa babaláwo bí ẹni kò nífá, ikú pa oníṣègùn bí ẹni kò mégbò. Ikú mú Oluwadamilare Adeboye pásọ̀ lọ láàrin wa. Kòkòrò jẹ́ agbádùn òbí tó gbó, ikú ò jẹ́ ká gbádùn rẹ̀. Pásọ̀ Dare Adeboye ó di gbére, ó dárìnà kò, ó dojú àlá. Pásọ̀ Dare Adeboye wà dáadáàmú tí ń jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ògbìn, ó dàgbàrá tó ń ṣàn tí ò yálé mọ́. Pásọ̀ Dare Adeboye, bó bá délé kó kílé, bó bá dọ́nà kó gbére ọ̀nà. A lè ní kó má jokun, a lè ní kó má jekolo. Pásọ̀ Dare Adeboye, tí wọ́n bá ń jẹ lájú ilé ọ̀run ni kó má bá wọn jẹ. Mo ní kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Àwọ̀ ayé kú kan ò sí. Ọmọdé á kú, àgbà á kú, ọkùnrin máa kú, obìnrin máa kú, olówó máa kú, tálíkà máa rọ̀run. Ọ̀run nìkan la rí má bọ̀. Mo ti bá wọn ti ikú, mẹ́nu akọ mí, ẹ̀rù àbà mí jẹ́jẹ̀jẹ̀jẹ̀. Torí kò sẹ́ni tó mọjọ́ kú, kò sẹ́ni tó mọ irú ikú tó máa pa òun, kò sẹ́ni tó mọ ibi tí ikú máa dé bá òun. Ta ni ẹni tó lè sọ ẹni tí ikú kàn láàrin wa? Ṣùgbọ́n nǹkan kan ṣoṣo tí gbogbo wa mọ̀ dájú ni pé ọjọ́ kan gbogbo wa máa wọ káalẹ̀. Adìyẹ ìrànà ni wọ́n ní kì í ṣe ohun àjẹgbẹ́. Ikú apẹni tá ń pè, ikú apẹni tí pè ní. Ikú náà ló pa Pásọ̀ Dare Adeboye tó mú lọ láàrin wa. Ìwòye ìṣe àjọjẹ. Pásọ̀ Dare, ìwòye ìṣe àjọmú wá di ọdún yìí ariwo. Ẹni tá ti ń pè tó ti ń jẹ́, wá dẹni tá pè tí ò gbọ́ mọ́ òun. Pásọ̀ Dare Adeboye, ní tó bá délé kó kílé. Pásọ̀ Dare, ní tó bá dọ́nà kó gbére ọ̀nà. Ó di gbére, ó dìgbà. N kò sùn rẹ̀ o. Ìyàwó, ọmọ, ẹ̀gbọ́n, àbúrò, àwọn ìjọ Ọlọ́run tó fi sílẹ̀, pàápàá jùlọ ìyá àti bàbá, wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀ o, wọ́n ń ṣèdárò. Ọkùnrin tó lọ, Pásọ̀ Dare Adeboye, mo ló dìgbà, ó di gbére, ó dojú àlá. Bó bá délé kó kílé o, bó bá dọ́nà kó gbére ọ̀nà. Ó dìgbà, sùn rẹ̀ o.